Kilarigbo Live TV. Battles. Mi ni Eniola Iyola ti gbogbo eyan mo si Basira Badia mo je ikan ninu awon product Murphy Afolabi so oruko ti mo nile ni ti ohun obo oruko t'Olorun yanda fun mi Ola Olorun Ola Murphy Afolabi lo je ki mo ma je Basira Badia yen. So I just want to say thank you guys for coming to honor my boss today. So iwaju to doju ko alafia eyin to de fi sile ko ni baje lo ase Olorun gbogbo awon omo won won ma yan won ni yoku lagbara lowo Olorun won wa won oku mo fi oni di oku akufa fun gbogbo wa. Thank you guys, God bless you. Won come ni to la ni majinet Oluwa Damilola omo se mo fi ni as a matter of fact mo wa ni na first set ni 2010 to ko ni se to la se graduation fun alawa le je eyan kan to se pe ko ki ni esinu koda ta ba se ta ba ti kule ipo oga mi ni binu o ti ton ni e e ke olohun ba ko ba ke so fefe ko olohun ba ko pu ye pe buku ku e ni oju e ko si bi o se ma wa to re mi ni ke olohun ba ko wa pelu e ko wa pe lawa na e bo se wa lo yin na ko ma se la ku fa laarin wa ko ma se laarin ebi ko ma se laarin ore ko ma se laarin awon connect to ku Olorun ba ke ba tese fere because he's a legend. Bukaya Tatolagbe mo je kan lara awon omose won fi Afolabi mo fi eyan to dani everybody en to ko eyan mo ra gan ni mo fi ko si rese to le se mo fi ta ba ti ri ra bayi o ti tonu e ni o ti mu mi ise niyan ipoyo kan ti mo ki mo fi ku orire fun ni pe mo fi pada gba Islam ko to ku o dabi pe mo fi gan ti ra pere pe ojo ku tin suna tori ni mi dun pe ni Islam lo pada ku si mo ba mo fi yo mo ba won dupe mo ki won ku orire ko lo wa jo ko ba se ku ni sin ni fun won ko lo ba pa sise mo fi yo ko ba fun won sai zone of fidaus ko lo ba duro ta won mo won ko lo ma se ku mo fi la ku fa ara mo se won to ku na ko lo duro ta won na ko lo ma se ni tele tele ko lo ba pa sise won ye inu mi dun fun mo fi o nipa ti mo fa ti mo gba mo fi dun si ni pe wo ku sojo na Islam ba da sa du ayoba awa ni olodum sa so won bi ta ma ra so imo lo ma ra so ti ti pa lohun ni so yan ninu eni to kan re gbodo balẹ sira yan ju laye okan lodo yawo soko yawo mi lo wo ki ku koko re Allahu akbar oko mi wo ki ku fu yawo e nitori mo fe giyan o fe ga alaye ayi mo baba to fo ma re gunse ayi mo yomo to lu awon obi e nitori pe o na fe giyan laye fa inna umuna kiku ara mi bo pade ku iku o pade re fun ma turaduna ila ali bili gaibi wa sha nijo ba ku ko ba ko leyin omokunrin bo ti ko leyin ma fi nijo sunday ta wa ki bonu le nijo monday ohun no ro ka ko won ku mu fa ja ta le ko do ni ku Allahu akbar iku ni ma ba gbogbo plan ti yen ba ni iku ni ma ba je mo se ko le ni ko kan ku omo mi se yawo ko kan ku
mo fe lo maka ko keku ibi ta le si mo fi Afolabi si un ko wa na lori pele un le ti won ipari ni nijo bo won na ra ile ebe ko da ni yan pe bo won ba ba debe won won ko wa si un si be Allahu akbar ta ni o gbe lohun ko won sa se yori olo ni posto bure to ku nbe ma bo bo ti kan mo fi Afolabi un ti ene wa npa ko re temi ne wa npa ko mi tin tele wa kaakiri lo bi ja pe mo ku awon agbalagba ti won ma du ase laye ase yori ni won ma bere ju lodo Olorun Allahu akbar la ka ye npe lomi ini mo fi o sa se yori o ile ko ni npe la se yori o gbogbo oyin mo ri ki mo tun la aya ti ju ni e ni eni ti o ko le laye Olorun ti mo eni ti won ko fun Olorun ti mo eni ti o gbo ko Olorun ti mo owo ti yan o fi fe yawo ko ni fi lo maka owo ti yan o fi lo maka ko ni fi kole summa turatuna ila alimil gaibi wa shadati bi lo fi o ba wa pari ni e baba fulani mo fi ko n to ju le lo Allahu akbar e bi mi pe kini kan na mo fi ko awon eyan o build awon eyan laye Allahu akbar eni ba build awon eyan le yan Allah wo de re pelu le to ni tawon eyan sanpani la re o le so kale re Allahu akbar ija ni baba re nbe laye tin lo aye ile to gba ri to fine ju laye baba re ngba hun baba fi toro fun won nisin o ni sami Allahu akbar ile to gba jumo laye ngba ti baba re nlo aye baba to bi ohun baba fi ru ile ohun to fun pe ah alaji olopa ta je ko ru ile baba yin o ni sami Afani le salfata bi fata ma yustanaru bihi le salfata bi fata ma yustanaru bihi wala yakunu la biladi asaro le salfata bi fata le salfata bi fata ajwa kamilu kompo ita ni kiri ito le salfata bi fata La ilaha illallah eni ti ya oro ba nje ni o ma soro danu oro re o sanfani nu assalamu alaikum me soro danu mo fi Afolabi wa si o wulo fun mo o ti so kale re awa ti gbogbo wa yi ta wa duro ta se yin e nitori pe ke se gbogbo eni to ba ku ni o re yan se yin un Laser the fighter, be fighter. Aba ni ke se gbogbo eni ta npe lolowo lolowo. Laser the fighter, be fighter. Ke se gbogbo eni ta wa nfokan si pe olola ni lolola. Laser the fighter, be fighter. Ke se gbogbo eni ta ma ro kan bi. Ke se gbogbo eni ta ma ro kan bi si labi. Laser the fighter, be fighter. Iwa lo wo paye enikan da ju olo. O mo Olorun ni. Bo ba sumo dada o ma pe ti egan daju ti e lo laser fighter be fighter ma yo sita na rubi e tewu wala ya ko lo na o fi la ardi asaro ajua malaika e se gbogbo olowo olowo ma yo sita na rubi ki ma ala wo de re ti gbogbo aye npe o leyan awa wadi pe eyan mele lo tatara re dide awari o lo si ni o ese yan wala yakunu lahu fil ardi atharu bi ma fi Afolabi o ba ni nkankan o lo lohun o wa lohun eyan to sase yo ni lara won Allahu akbar iwo na to lo re ma fi Afolabi o build awon eyan to ni kaluku le se fa ri pe ma fi lo je mi ni ori bayi ma fi lo je mi ni ori bayi ma fi lo je mi ni o da bayi Allah wona ma bi are lere mi to dokohun eyan wo lo tatara are dide ri inna bani oh afi ki eyan o dide kinu ma bi oko fe wa le na se ba lohun ba wa gba ola lowo e to ni ko lohun o gbe fun won anu ti ma fi ona lo ti lo yi la ya stakiru na sa atan wa la ya stakiru na me ma fi kirun ko kirun o gba islamu ko gba islamu e ma anu yun bi guguru alala ni ki ku oye wati ma bi tu o ku si ni
Orukọ mi ni Rukaya Sajesi Mobi. Mo fi je oga mi to ko mi ni se bodo won ko ni mo ti se freedom. O je eyan to ni suru. Eyan to mi ma n ba won ja won ipe mi lati mi so fun pe mo n ba won ja won ni ki ma binu ki wa yoju sa won. Mi mo pari mo ti ma ri won ri. Eyan dada ni won won ode lapo. Olorun ba wa te won safe fe re. Kori ba je oruko temi ni Sodi Jimo AKA Babo Gede emi lo ton ti awu. Emi ni kan lo mo ta to gba fi se sha ti mo. En tori oga wa la se wa nbi omo Afolabi. Ah omo wori o. Oyi ti wa ba wa gan because 40 years to this time. Ko si kloju oga mi rara bo to yo Olorun. E sha mo. Awa ni fe ni. Olorun ni fe ju wa lo. Eh Olorun ba mi tojo awon family en ko ni se anybody won. E sha ti ri kidan pe wa se bi baba ko le da bi o o du mi gan bo te sha mo alhamdulillah olorun to fun wa ona lo se kini ohun lo tu gba e ja dupe para wa jo se yin are eyin o de siwaju olorun lo fun wa olorun lo gba. Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge atagbantagba lode tagbangba lo ti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alarinrin eto odo wa lo sodo si mo le ma le so yin bo pupo but inu Yoruba ti mo so awon kan yo Yoruba nbe se ba wa na ko Olorun oba ni kamu lati Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ladun eto ti ko lafiwe alara kwara ori eto alara kwara ni awai lori Kilarigbo TV olo ata tomatoes alubosa eyin mole carrot mole to fi dog na se melo la fe ka ninu eyin adepele KPK ko poke Kilarigbo lo nje be ka se akali awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Kilarigbo Live TV gbonpa e fun ipolowo oja tabi akale ike ayeye te ba fe se iyun event coverage pelu owo ti o ga ni lara Kilarigbo Live TV eranbo mawo na tia.